Àjọkẹ́ láyé òní ó yẹ o. Èrò yà wá o, èrò yà o. Ọmọ tí kọ́dé mi ti ní ìyá Àyìndé láyé òní ó yẹ o. Èrò yà wá o, èrò yà o. Àyìndé wọn gbogbo ẹnu mi bí mo bá yẹ ká. Ìyá mi àmú òsì nímọ̀ ọláyẹlẹ ayé òkú ní lójú. Ìyá ṣe náà bù mọ́ gbọ́ happy birthday to you. Màmá Aisha o, màmá Aisha o mọ́ gbogbo ẹnu mi. Ìyá Abdullahi mọ́ gbọ́ náà. Ọmọ ọlọ́jọ́ ìbí òní àṣeyí sàmọ́dún. Agbọ́dọ̀ sẹ́mi lókè rúgbẹ́. Ọmọ ọlọ́jọ́ ìbí òyà gbọ́ ìjó gẹ̀gẹ́ kó jẹ́ tìkẹ́. Ìwọ méjì rẹ̀ tó bí ogójì ọdún bá ọláyé ọláyé rẹ̀. Èdùmàrè bá kí o, Èdùmàrè bá bọ̀, olóòsà òkè tí wọ́n mọ́ ńlọba bẹ́ẹ̀yàn lálẹ́gẹ́gẹ́ bó sàgbéjomi. Olajà lámọ̀ ìmọ̀ olórí alámọ̀ tó mọ́yàn. Àní máa ń gbọ́ ọmọ ọlọ́jọ́ ìbí Àjọkẹ́ máa ń gbọ́ ohun ẹnu mi. Ìwọ àdéhùn ìwò bí àjà ọ̀dẹ̀kọ́ ọmọ títí tóbi olúwa ọba tọ́dọ̀ òsì tó ní ọmọ ọbẹ̀. Ọlọ́bọ̀ ọ̀gbàgbà tán tí fi gbàdé lágbà tán ọba mi olórí inú àwọn ọmọ ni. Àyìndé máa ń gbọ́ ìmùlẹ̀ Bọ́lá máa ń gbọ́ ẹnu mi. Ìmùlẹ̀ alájàbọ̀ Bọ́lá bí mo máa ń ṣàdúrà sàmì ní. Ikú ní kẹjú pa ọlọ́yẹ tó wá, òsì ní mọ̀ ọ́ nígbà wọn náà jà wà láyé. Àgbègbà láńpò ayé mọ̀ pé ọkùnrin ni ọmọ ọlọ́jọ́ ìbí òmòkú ní kúmọ̀ lọ́wọ́ kò ní kúmọ̀ lọ́wọ́. Jẹ́ ilé àwọn bàbá àti ọjọ́ lọ. Ìwọ lọ́mọ Ìbàdàn nílé o, Ìbàdàn nílé o bàbá rẹ̀. Ìbàdàn nílé bàbá rẹ̀. Ṣọ́ọ̀rọ̀ ti Lágẹ̀lú ìlú ilé Kogi àti Kogi Èkógi gbogbo wọn ọmọkùnrin mi ni wọ́n ṣe. Tó rántí Olúyọ̀lé wọn àrítẹ̀lẹ̀ ọkọ̀ olúwa ara ní olóògbò ìbá ṣe búkú ṣeré nílé bàbá wọn gbé mi lọ́mọ. Ẹ̀yin lọ́mọ Olúyọ̀ wọn. Ìbàdàn ìṣòro àìmúlòdó ogun ìjàgbó láwọn ilẹ̀ Ìbàdàn. Ọmọ agbádágbá mọ̀sájẹ́ tó dé. Ọmọ agbáyà mọ̀yà ògègúlù tún igbó tẹ́ẹ̀bí gbé pàṣàbàrí igbóṣú ní bàbá yé ológun oníke àṣàbàrí ọgbọ́dọ̀ kọjá. Ìbàdàn ìlú òjò ìlú ìbíkúnlé ìlú ògúnmọ́lá olóògbòdò kẹ̀kẹ́ lógún ọwọ́ ṣoṣodò kẹ̀kẹ́ méjì. Ẹ̀yin lọ́mọ olókì mọ̀lẹ́ gbọ́gbọ́n yọké ọmọ akéèké pẹ́kan nílé bàbá wọn gbé mi lọ́mọ. Ẹ̀yin lọ́mọ olówó ọlọ́gbẹ́ ògbójò ọmọdé mi ọjọ́dọ̀yà ẹ má ṣe gbé mi bọ́yà. Gbogbo ẹ̀yin ọjọ́ tó làwẹ̀ ẹ má ṣe gbé mi làwẹ̀. Mo ní kí àwọn ẹ̀rọ ti gá àmúlẹ̀ ẹ̀yẹ ọmọ ní kí ẹ̀yẹ eégún lórí mẹ́fà ló pín ilé. Èmi ní ṣe tó yàn máa wo bàgá lórí mẹ́fà nígbàlẹ̀. Èmi ní ṣe tó yàn máa wo ẹ̀gúsí mẹ́fà mo lú gbogbo ẹ̀wà tó egungun bó ṣe ká mi láàbí àjẹ. Ẹ̀yẹ̀kúlẹ̀ ògbìn nígbàlẹ̀. Eégún tó fi gòsè láyé ọjọ́ sí. Mo lálọ́ rẹ̀ o àjẹgì lágbègbè tó fi gbàlẹ̀. Ajẹ́gì àbẹ̀ sọ pé àròdè olólùkẹ́ ni wọn kì í fòkó lẹ̀ nígbàlẹ̀. Bẹ́ẹ̀ yẹn fòkó lẹ̀ nígbàlẹ̀ ọ̀sà bàbá rẹ̀ lọ́kọ́. Mo lé mi ò ní fòkó kan bàbá mi ẹ̀sà tó lóògbé àròdè olólùkẹ́ ní bàbá wọn gbé mi lọ́mọ ni mọ̀ ń gbọ́ mi.
àjọkẹ́ ọmọdé bàdé mi ti ní mọ̀ gbọ́ mi náà ni. àní mo ní wọ́n lọ́mọ ńlá o ọmọ ńlá tó níyan ọmọ ńlá o bí mo bá tó gbé ọlọ́mọ ńlá máa tètè sùn ọmọ abẹ́rẹ́ ní wíjọ́ ọmọ abẹ́rẹ́ ní wíjọ́ o ọmọ àpèjọ ilé bàbá wọn gbé bí ọlọ́mọ ìwọ ọmọ ńlá ọmọ náà mo sunkún wẹ́rẹ̀ o mo mú pé mo ṣe wọ̀wọ̀ mo fi kojú lọ́la òjò bá mi náà kí n kò ṣe abílọ́lá nílé yìí wò abílọ́lá nílé yìí wò ọmọ èjì wá ń wálé èjì wá ń wálé èjì wá ń wálé o ṣe bẹ́ẹ̀ ni mo ń pè lé bàbá wọn gbé bí mi lọ́mọ ọmọ búkú òjò ọ̀gbọ̀dọ̀ wọlé ṣíṣú àrò gbọ̀dọ̀ ẹ̀sọ́ lé bàbá wọn gbé bí mi lọ́mọ. àní àjọkẹ́ ẹ̀yìndé o máa gbọ́ ẹnu mi ta ló lé mọ kì í délé ta ló lé o máa jẹ ọmọ lọ́jọ́ ìbí ní gbèjìgbẹ́jọ alájà bọ̀ bọ́ọ̀lù láàrin o alájà bọ̀ bọ́ọ̀lá lórí ọmọ lọ́jọ́ ìbí ní gbèjìgbẹ́jọ alájà bọ̀ bọ́ọ̀lá yáyá mí ni wọ́n ní mọ kì í délé ni àní wọ́n ní ogójì ọdún tẹ́ẹ̀sì lónìí wọ́n ní pé ẹ ó ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé ẹ máa ń gbọ́ agbẹ́gbẹ́nu mi ní bá ẹjọ́kú làgbàlagbà wọ́sà ìwọ́n olùkọ́ ní gbogbo lókun ayé òkú ní gbogbo tí ráyáyáyá wá ní tí ní wọ́n lọ́mọ bẹ ìran bẹ ní mẹ́sù àní àṣeyíṣà mọ́dún àtàmọ́dúnṣẹ́ mi lókè pẹ́ àṣeyíṣà mọ́dún ẹ̀mọ́ bẹ ìran bẹ ní mẹ́sù abẹ́bẹ́ ìrẹ́tù yọ ọmọ lọ́jọ́ ibi ọjọ́ lọ àní o happy birthday to you o. àjọkẹ́ láre oníyẹ o ìròyà wá o ìròyà o.